Peter Obi bọ̀rọ̀ jẹ́ ó ní tó bá jọ òun ní Tinubu òun fúnra òun lòun ìbá wọnú igbó lọ kojú àwọn afẹ̀míṣòfò. Bí ìbò bá ti ń bọ̀ báyìí kò sí kinní kan tí èèyàn ò ní máa gbọ́ o. Peter Gregory Obi ló sọ̀rọ̀ kan jáde báyìí ọ̀rọ̀ náà sì ń ya gbogbo èèyàn lẹ́nu. Àmọ́ ó ní kí ẹnikẹ́ni má fi ọ̀rọ̀ tí òun sọ rẹ́rìn-ín o nítorí tìfáàtì ni òdodo ọ̀rọ̀ lòun ń sọ. Peter Obi ní òun kò fẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mú ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ó ní ọwọ́ tí Tinubu fi mú kinní náà kò dáa rárá nítorí nígbà tó yẹ kó múra gírí níṣe ló fọ̀rọ̀ falẹ̀ títí tí kinní náà fi fẹjú. Ó ní nígbà tó tún fẹjú tán Tinubu kò ṣe bí ọkùnrin ti ṣe kò ṣe bí aṣáájú ogun tòótọ́. Níbẹ̀ ló sì ti fọ́ ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Obi ní tó bá ṣe pé òun lòun wà níjọba ni tí òun ń ṣe ìjọba gẹ́gẹ́ bí ààrẹ òun fúnra òun lòun yóò lọ sínú aginjù igbó ọba tí wọ́n kó àwọn ọmọ náà lọ. Òun kò sì ní jáde níbẹ̀ bí òun kò bá gba àwọn ọmọ náà jáde. Obi kò lè máa sọ irú ọ̀rọ̀ báyìí bí kò bá ṣe pé ó jẹ kinní kan tẹ́lẹ̀ ikùn ẹ̀ ni o. Bí kò lóògùn egbé ó ṣeé ṣe kó ní oògùn ayẹta àbí ṣákì tàbí kó jẹ́ oògùn àjàbọ̀ lóní. Nítorí ẹni tí yóò wọ inú aginjù bí ọ̀rọ̀ bá ti rí bí ọ̀rọ̀ ti rí lọ́jọ́ náà àfi kí tọ̀hún ní nǹkan tí yóò fi gba ara ẹ̀ sílẹ̀ bí ọ̀rọ̀ bá fẹ́ dán bó. Bó sì tilẹ̀ jẹ́ pé Obi kò ṣàlàyé ohun tó ní lọ́wọ́ tó ń gùn gàràgàrà bẹ́ẹ̀ yẹn. Ó sọ̀rọ̀ ó tọ́lẹ̀ láò ó fọlọ́run ṣẹ̀rí o pé tí òun bá fi lè gbàjọba bí irú ọ̀rọ̀ yìí bá lè ṣẹlẹ̀ inú igbó lẹ́ ó ti bá òun o. Òun yóò sì fìjà pẹ́ẹ́ta lọ́hùn pẹ̀lú àwọn afẹ̀míṣòfò. Nígbà tí irin méjì bá sì dojúkọ ara wọn ọ̀kan ni yóò tẹ̀ fún kan. Lórí tẹlifíṣàn ayélujára kan ni Peter Obi ti ń fọ́ koko bẹ́ẹ̀ lónìí ọjọ́ Ẹtì Friday ọjọ́ 21 oṣù keje 2026 nígbà tó ń ṣàlàyé irú ìjọba tí òun yóò ṣe bí òun bá rí ibi rápálá wọlé. Ó ní ohun tí òun ṣe ń sọ pé òun kò fẹ́ ọwọ́ tí Tinubu fi mú ọ̀rọ̀ náà ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ tí gbogbo èèyàn sì ń pariwo ẹ̀ pé Tinubu kò pe Ṣèyí Mákindé tí í ṣe gómìnà Ọ̀yọ́ kó tiẹ̀ bá a kẹ́dùn tàbí kó wí kinní kan fún un. Ó kàn fi gómìnà náà sílẹ̀ tó ń já lamba kiri ni. Àmọ́ Peter Obi ti sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí o. Ìbínú àwọn èèyàn ló sì bá pàdé. Ìyẹn lórí ọ̀rọ̀ ti Mákindé yìí ni. Àwọn tí wọ́n bú Obi nígbà náà sọ pé ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí irú ọ̀rọ̀ báyìí bá ti ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ oríṣiríṣi ní Nàìjíríà wa yìí gómìnà ibẹ̀ ní kọ́kọ́ sáré pe ààrẹ pé nǹkan báyìí mà ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn o. Àwọn afẹ̀míṣòfò ti ya wọ ìpínlẹ̀ òun o pé nígbà náà ni ààrẹ yóò mọ ohun tí yóò ṣe fún un. Àwọn èèyàn sọ nígbà náà pé ìpínlẹ̀ 16 ló wà lábẹ́ ààrẹ. Oníkálukú wọn ló sì ní wàhálà àti ìṣòro tiwọn. Ẹni tí ẹ̀gún bá sì gún lẹ́sẹ̀ òun náà ní í ṣe lákáńláká tó alábẹ lọ. Àmọ́ Ṣèyí Mákindé kò mú ọ̀rọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ pé níṣe ló fi ààrẹ fúnra ẹ̀ gún lágídí. Ṣé ààrẹ ni yóò wá máa pe Mákindé pé òun gbọ́ pé kinní kan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ẹ̀ kó ṣàlàyé fóun pé báyìí ló ṣe jẹ́. Ọmọ tó bá ṣípá lèèyàn yóò gbé. Ẹni tí iná bá ń jó lára ní pariwo káyé tó bomi fún un. Kò sí ẹni tó lè ṣe ohun tí Mákindé ṣe ju ẹni tó bá ti mọ̀ pé òun ti tó tán òun lè dá ọ̀rọ̀ ara òun yanjú lọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ nígbà náà. Ìyẹn nígbà tí Peter Obi kọ́kọ́ sọ̀rọ̀ yìí pé ààrẹ Tinubu kò pe Ṣèyí Mákindé. Obi ní ọ̀rọ̀ ìjọba ṣíṣe ẹni tó bá mojú ògún ní pabìnírè ni o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé wájádínà bí ọ̀rọ̀ àwọn mùsùlùmí òdodo. Ó ní ohun tó ń dààmú àwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ yìí nìyẹn. Ó sì dájú pé Tinubu ló ń fòwe ọ̀rọ̀ náà bá wí. Ó ní wọ́n gbé àwọn èèyàn lọ. Wọ́n jí àwọn ọmọléèwé gbé. Tinubu kò pe gómìnà kò sì ṣe kinní kan. Ó ní tó bá jẹ́ òun ni o pé tó bá ṣe pé òun Peter Obi òun ẹkùn abìjàwàrà iná ń jó ògiri òsá òun yóò ti kàn wọ́n lára nínú igbó láàrin ọjọ́ 2 péré ni. Pé àbí kìí ṣe Nàìjíríà ní igbó ọ̀hún wà ni. Ó ní òun yóò sì débẹ̀ òun yóò sì gba àwọn ọmọ náà jáde ẹni bá fẹ́ kú nìkan náà ni yóò kú. Ó ní òun sì tún fẹ́ ránṣẹ́ kan sí Tinubu
pé ó ti tó àsìkò tí wọ́n bá pa àwọn afẹ̀míṣòfò kí wọ́n máa fi wọ́n hàn gbogbo aráàlú, kí wọ́n fi fídíò wọn hàn kó má jẹ́ kìlá ọ̀rọ̀ ẹnu, kí wọ́n fi wọ́n hàn kí gbogbo ayé rí wọn. Oníṣẹ́ bí gbogbo wa la rí àwọn ará Amẹ́ríkà tí wọ́n bá pa ẹnikẹ́ni bẹ́ẹ̀ nínú àwọn afẹ̀míṣòfò, wọn yóò gbé wọn jáde kíá tí gbogbo ìlú yóò rí wọn ni. Ó lóun ò ní ṣerú ìjọba bẹ́ẹ̀ ní tòun o. Gbangba làṣà ta, àṣà kì í ta níkọ̀rọ̀. Àìtó eyín ká là á fọwọ́ bò ó. Bí àwọn bá pa àwọn afẹ̀míṣòfò ní gbangba làwọn yóò gbé wọn sí kí gbogbo ayé lè fojú rí wọn. Oníṣùgbọ́n àwọn ìjọba Tinubu yìí kì í fẹ́ ṣe nǹkan tiwọn ní gbangba, àfi kọ̀rọ̀ nìkan. Pé àsìkò ti tó báyìí kí wọ́n yéé borí mọ́lé, kí wọ́n ṣíra wọn sílẹ̀ kí gbogbo ayé rí wọn. Ọ̀rọ̀ náà kò sì yàtọ̀ sí ọ̀rọ̀ tí Mákindé àti àwọn èèyàn tiẹ̀ náà máa ń sọ o. Ṣé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ jọ mí mo jọ̀rẹ́ mi. Nídìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, Mákindé àti Peter Obi jọra. Èèyàn bí ìgbín ni yóò sáàkì gbín, ẹni bí ahun ni yóò rí ahun he. Ṣùgbọ́n Peter Obi kò tí ì sinmi ọ̀rọ̀ ẹ̀. Obi ní àwọn tí ọ̀rọ̀ tí òun sọ yìí kò bá yé kí wọ́n lọ béèrè òun wò lọ́wọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́. Nítorí nígbà tí òun wà ní Anambra tí àwọn ọ̀daràn kan fẹ́ fi inú igbó kan níbẹ̀ ṣe ibùgbé wọn, ó ní òun kàn wọ́n lára bí àrìrà, òun sì lé wọn ẹsẹ̀ wọn ò balẹ̀, ẹgbẹ́ ajá ń jó lajá ń jùrù. Ó ní tó bá jẹ́ òun ni ààrẹ ni, ohun tí òun ìbá ṣe fáwọn afẹ̀míṣòfò tí wọ́n jí àwọn ọmọléèwé àti tíṣà wọn gbé ní ahoro ẹ̀sìn ẹ̀lẹ̀ yìí nìyẹn. Ohun tó ń yààyàn lẹ́nu ni pé ọjọ́ 16 làwọn ìgbèkùn náà lò nínú ìgbẹ́. Kò sì sígbà kankan tí Peter Obi sọ pé òun fẹ́ tọ àwọn èèyàn náà lọ nínú igbó tí wọ́n wà tí ẹnikẹ́ni ní kò gbọdọ̀ lọ. Àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ ní gbogbo ìgbà náà Jagunlabi ń palẹ̀ ogun mọ́ ni. Àsìkò tí ìbá sì jẹ́wọ́ pé àdúró gbọ́fà bí ògiri gbígbẹ lòun, àsìkò náà làwọn sọ́jà Nàìjíríà gba àwọn èèyàn náà jáde. Ọ̀rọ̀ náà dùn Peter Obi, ìyẹn ló sì ṣe ń sọ pé bó bá jẹ́ òun ni, bẹ́ẹ̀ ni bó bá ṣe pé àfi kì í ṣe ọ̀rọ̀ o. Torí ohun tó bá mú omi já lójú ẹtu nínú ìgbẹ́, ìjà ògún nìyẹn. Ọdẹ kan ò sì gbọdọ̀ dúró wò lójúmọ́, torí èèyàn kì í dé ojú ogun kó máa wá ẹ̀fọn. Ọ̀rọ̀ tí Peter Obi sọ ní ti àwọn afẹ̀míṣòfò ahoro ẹ̀sìn ẹ̀lẹ̀ tó ń torí ẹ̀ fapá jánu yìí, ọ̀rọ̀ tó lésì ni o. Òun náà sì gbọdọ̀ mọ̀ pé òun ti sọ̀kò sórùlé báyìí, ohun onílé lòun náà fẹ́ gbọ́. Kò sì lè pẹ́ rárá tí àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú APC yóò fi nù ún ní nǹkan ẹ̀. Torí pátápátá là á fọ́jú kùnàkùnà là á dẹ̀tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní í dá sílẹ̀. Èyí tí Obi sọ sí Tinubu yìí, ìyá àgbà ló gbé kalẹ̀ yìí o. Àwọn ọ̀rẹ́ ẹ̀ láti iléeṣẹ́ ààrẹ ò ní pẹ́ bá a fi ọmọ rí i gbádé. Ọláyíwọlá Alága ló ń ṣe àkọsílẹ̀ ọ̀rọ̀ tí Obi ṣẹ̀ṣẹ̀ sọ lónìí yìí fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀.